Hallelujah. Ẹ káàárọ̀ níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ wa lónìí. A kú Sunday, ọjọ́ ìsinmi, ọjọ́ Olúwa. Mo fẹ́ ká parapọ̀ ká jọ́sìn sí Olúwa lónìí gẹ́gẹ́ bí ìṣe wa òní lọ́jọ́ Olúwa. A gbọ́dọ̀ bọ̀wọ̀ fún, a gbọ́dọ̀ júbà rẹ̀, a gbọ́dọ̀ parapọ̀ ká fi jẹ́ kí Ọlọ́run wa mọ̀ wípé lóòótọ́ ló ṣe dáadáa fún wa. Ọba dáadáa ni níbi gbogbo tá a bá wà. Mo fẹ́ ká pe gbogbo ènìyàn tó bá wà nítòsí wípé ìsìn ti bẹ̀rẹ̀ o, ìsìn ti bẹ̀rẹ̀. Jẹ́ ká parapọ̀ kájọ jọ́sìn sí Olúwa papọ̀ níbi gbogbo tá a bá wà ní àgbáyé tá a ti ń gbọ́ mi. Ẹ káàbọ̀ sórí ètò. Àwa ìjọ olùfẹ́ Jésù Kristi káàkiri la gbé ìsìn wá bá wa lórí afẹ́fẹ́ yìí gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ jẹ́ ká fi ọpẹ́ wọlé lónìí, ká júbà Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ká sọ fún pé ó ṣe é wípé amóore o, amóore. Béèyàn bá dúpẹ́ orí àná, ó di dandan kó rí òmíràn gbà. Nítorí náà mo fẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọpẹ́, ká fi ọpẹ́ wọlé gẹ́gẹ́ bí ìṣe wa. Ká sọ fún aláàfin tòótọ́, ọba wa, Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Ká sọ fún pé ó ṣe adúpẹ́ lórí bàbá, ó ṣe lórí màmá, ó ṣe lórí ẹ̀gbọ́n, ó ṣe lórí àbúrò, ó ṣe lórí àwọn ọmọ wa lákọlábo, ó ṣe ní gbogbo ọ̀nà ló ti ṣe fún wa. Ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tọkàntọkàn wa ní o, gbogbo ohun tó wà nínú wa ni ká fi dúpẹ́, ká fi ọkàn ìmoore hàn fún. Ká sọ fún pé ó ṣe Ọlọ́run tó mú wa wà láàyè, tó mú wa wà láàyè rere, ó ṣe Ọlọ́run tó ń tọ́jú wa, tó ń ṣìkẹ́ wa, ọba tí ò fi wá sílẹ̀, ó ṣe. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká gbé ga tọkàntọkàn. Ká gbé ga. Má ṣe jẹ́ kí ojú kó tì ọ́ níbi tó bá wà. La ẹnu rẹ kó gbé Ọlọ́run ga, la ẹnu rẹ kó sọ fún pé ó ṣe, pé o mọ rírì rẹ̀. Ọlọ́run aláàánú ni, Ọlọ́run olóore ni, o mọ rírì rẹ̀. Ó yá gbéga. Ó ṣe lọ́pọ̀lọpọ̀, ó ṣe dáadáa fún gbogbo wa. Oṣù karùn-ún ọdún la wà nínú rẹ̀ yìí. Ọ̀sẹ̀ kẹta oṣù karùn-ún ló ti ń kánlẹ̀ yìí. Jẹ́ ká mọ rírì orí Ọlọ́run, ọba tó mú wa sùn láyọ̀, tó mú wa jí láyọ̀, ọba tó ń pa ìjáde àti ìwọlé wa mọ́, ọba tó mú wa wà lálàáfíà, tó mú wa wà láàyè rere, ọba tó ń tọ́jú wa, kò jẹ́ kí ọ̀tá kó sọ pé aláyé lórí wa, ọba tó jẹ́ kí ọ̀tá ó gba wájú mọ́ wa lọ́wọ́. Ọlọ́run tó ń ṣìkẹ́ wa. Ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Òun gángan lábíamọ tòótọ́, abíamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni o. Ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run gbogbo àgbáyé a gbé ọ̀gá yìn ọ́. Ó ṣeun. Ọba ni ọ́, ọ̀gá ni ọ́, ìwọ nìkan ṣoṣo ni Ọlọ́run. A gbé ọ̀gá lónìí lórí ayé wa, lórí àyọ̀mọ́ wa, lórí gbogbo ènìyàn tó ń bẹ lábẹ́ ohùn yìí. Ó ṣeun. Lórí ìjọ yìí. Ó ṣeun ní gbogbo ọ̀nà tó ti ṣe fún wa. La dúpẹ́ lónìí. A mọ rírì rẹ o, a mọ rírì rẹ. Àní jẹ́ aláìmoore lórúkọ Jésù. Lónìí la mú ọpẹ́ wa wá tọkàntọkàn, pé lórúkọ Jésù gba ọpẹ́ wa, gba ẹ̀yìn wa, ọpẹ́ àti ìyìn wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká ka orin Dáfídì ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ìgbà mìíràn wà tí ọpẹ́ wa nílò orin Dáfídì láti sọ bó ṣe rí lọ́kàn wa, tí ó wà nínú ìwé mímọ́. Ká sọ fún Ọlọ́run, ká fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni a máa lo ọ̀rọ̀ Ọlọ́run nínú orin Dáfídì 124 láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí. Ìwé mọ́ sọ wípé ìbá má ṣe pé Olúwa tí ó ti wà fún wa, ní kí Ísírẹ́lì kí ó máa wí nísinsìnyí. Ìbá má ṣe pé Olúwa tí ó ti wà ní tiwa, nígbà tí àwọn ènìyàn dúró sí wa, nígbà náà ni wọn ìbá gbé wa mì láàyè. Nígbà tí ìbínú wọn ru sí wa, nígbà náà ni omi wọn ni ìbá ti borí wa mọ́lẹ̀. Ìṣàn omi ìbá ti borí ọkàn wa. Nígbà náà ni agbéraga omi ìbá borí ọkàn wa. Olùbùkún ni Olúwa tí kò fi wá fún wọn bí ohun ọdẹ fún eyín wọn. Ọkàn wa yọ bí ẹyẹ jáde kúrò nínú okùn apẹyẹ. Okùn já, àwa sì yọ. Ìrànlọ́wọ́ wa ń bẹ ní orúkọ Olúwa tí ó dá ọ̀run òun ayé. Ọlọ́run tó ń ran ayé àti àyànmọ́ wa lọ́wọ́. A gbé ọ̀gá.
Ọlọ́run tó ń dúró tì wá, Ọlọ́run tó ń tì wá lẹ́yìn lábẹ́ bó ti kórí nínú ayé yìí, tó ń darí wa, tó ń tọ́ ìṣiṣẹ́ wa, gbé ọ̀gá lónìí fún ohun tó ń ṣe tí a mọ̀, fún ohun tó ń ṣe tí a kò mọ̀, fún ohun tó ń ṣe tí à ń bọ̀ wá bá. Lórúkọ Jésù, gba ọpẹ́ wa, gba ẹ̀yìn wa, ọpẹ́ àti ìyìn wa jẹ́ kó ṣètẹ́wọ́gbà. Bàbá, fún ohun tó ń ṣe fún wa lónìí nínú ìṣẹ́jú yìí, nínú àkókò yìí, nínú wákàtí yìí, gba ọpẹ́ wa. Bí a ó ṣe gbọ́ ọ̀rọ̀ rẹ sí wa létí, sí wa lọ́kàn, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó mú ìdùnnú bá wa, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó tún wa ṣe, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó wò wá sàn, kí ó dá wa nídè, jẹ́ kí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù kó mú ìdáhùn àyànmọ́ wá fún wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí àmì ẹ kí ó lárinrin ìwọ tí o bá gbàgbọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí a fẹ́ fi gbára wa ní ìyànjú lówùúrọ̀ yìí, òun ni ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú ìwé Róòmù orí 8 31. Ó ní, ǹjẹ́ kí ni àwa ó a rí sí nǹkan wọ̀nyí? Bí Ọlọ́run bá wà fún wa, ta ni yóò kọ ojú ìjà sí wa? Ohun tí mo fẹ́ fi yé wa ní ìwọ̀nba àkókò ta ní lónìí ni wípé bí Ọlọ́run bá wà fún wa, bí Ọlọ́run tó dá ayé àti ọ̀run bá wà fún wa, ta ni yóò kọjú ìjà sí wa? Kò sí. Kò sí ẹni tí ó lè kọjú ìjà sí wa, torí ẹni tó bá kọjú ìjà sí wa kọjú ìjà sí Ọlọ́run. Ẹni tí Ọlọ́run bá jẹ́ àtìlẹ́yìn fún, òun gangan lórí ilé ayé gbé. Òun gangan ló ṣe kí ni? Lórí ilé ayé gbé. Ẹni tí Ọlọ́run bá jókòó tì wípé ó fẹ́ dáàbò bò ẹ́, ó fẹ́ ṣe ẹ́ lẹ́ṣọ̀ọ́, ó fẹ́ tún ọ ṣe, òun gangan lórí ilé ayé gbé o. Nǹkan méjì ló máa ń fi ìyàtọ̀ sí àwùjọ àwọn ènìyàn. Nínú ayé, nǹkan méjì ló wà. A ní ohun tí a ń pè ní àǹfààní, ó yàtọ̀ síra wọn. Àǹfààní tí Táyé ní ó lè yàtọ̀ sí àǹfààní tí Kẹ́hìndé ní. A ní ohun tí a ń pè ní ìṣòro tàbí ìpọ́njú, ìyẹn náà yàtọ̀ síra wọn. Ìṣòro tí Táyé ní ó yàtọ̀ sí tí Kẹ́hìndé ní. Tí ìṣòro tó bá ti pọ̀jù àǹfààní lọ, ilé ayé á di ilé ayé ogun. Bẹ́ẹ̀ ni. Tí ìpọ́njú tó bá ti pọ̀jù àǹfààní lọ, àṣeyọrí á dogun. Ìgbédìde á dogun. Ṣùgbọ́n tí àǹfààní bá pọ̀, tí àǹfààní bá ga ju ìṣòro lọ, ilé ayé á dùn. Bẹ́ẹ̀ ni, ilé ayé á dùn gbé. Òun ni Bíbélì ṣe fi yé wa wípé nǹkan kan wà tí à ń pè ní àkàrà ìpọ́njú. Ọlọ́run ò ní jẹ́ á jẹ àkàrà ìpọ́njú o. Nǹkan kan sì wà tá à ń pè ní àkàrà ìdùnnú, bread of sorrow. Ohun tó ṣe pàtàkì ni wípé gbogbo ohun tó bá sopọ̀ mọ́ àkàrà ìpọ́njú tàbí àkàrà ìṣòro, Ọlọ́run á gbà lọ́wọ́ wa. Ọlọ́run á gbà lọ́wọ́ wa. Bá bá máa jàkàrà, kó jàkàrà ìdùnnú. Bí wọ́n bá máa mumi, jẹun, kó ṣe nínú ìdùnnú, kó ṣe nínú ayọ̀, kó ṣe nínú ìfọ̀kànbalẹ̀. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ni ò mọ̀ wípé níwọ̀n gbà bí èèyàn bá ti jọ̀wọ́ ayé rẹ̀ fún Ọlọ́run, tó ti juwọ́ lẹ̀ fẹ́lẹ́dàá rẹ̀, tó ti gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀, ó ti di ọmọ Ọlọ́run. Àǹfààní tó ga jùlọ láyé nìyẹn, láti di ọmọ Ọlọ́run. Ìwọ tó bá ti jẹ́ ọmọ Ọlọ́run, mo fẹ́ kó mọ̀ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run wà fún ẹ. Ó ní ìwé má ṣe sọ níbí wípé
ǹjẹ́ kí ni àwa wá sì wí sí nǹkan wọ̀nyí? Gbogbo tó ti ń sọ láti ẹsẹ̀ kìíní nínú ìwé Róòmù orí kẹjọ yẹn, ó dé oríta yìí, ó ní kí ni ká sọ sí nǹkan wọ̀nyí? Ẹ gbọ́. Ó ní bí Ọlọ́run tó láyé àti ọ̀run bá wà fún wa, ta ni ó fẹ́ kọjú ìjà sí wa? Kò sí. Gbogbo alámọ̀ wípé ìpèníjà wà nínú ayé. Ẹni tí ò bá lógún tó rógún jẹ wá rógún. Bẹ́ẹ̀ ni. Bí mo sọ wípé bàbá rere ó fogún lẹ̀ fáwọn ọmọ rẹ̀. Àti ráwọn bàbá rere míì náà táwọn náà rógún. Tó rógún kankan fi lẹ̀. Wọ́n tó bá ti fogún lẹ̀, ogun ló máa fi lẹ̀. Ìjàkadì yẹn á pọ̀, ìdojúkọ á pọ̀, ìpèníjà yẹn á pọ̀ fún àwọn ọmọ àti àwọn ìran tó tẹ̀lé. Ogun nílé ayé fún gbogbo ẹni tí ò bá rógún jẹ. Fún gbogbo ẹni tí àbáyé kíni tí ò bá jogún látọ̀dọ̀ àwọn tó ṣe kíni tó ṣẹ̀dá wọn wáyé, tó tukọ̀ wọn wáyé. Ayé wa kún fún ogun. Torí ohun tí ogun máa ń kọ́kọ́ dojúkọ ní ogun. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tá ń pè lógun níbi ọ̀rọ̀ ìpọ́njú, ọ̀rọ̀ ìṣẹ́ ni. Pàápàá nínú ilẹ̀ aláwọ̀ dúdú, ọ̀rọ̀ ìṣẹ́ ni. Ó ló ti jẹ́ pé ní ilẹ̀ àwọn aláwọ̀ funfun tí wọ́n ti yanjú ọ̀rọ̀ ìṣẹ́ bí apá kan, kò ní í ṣe pẹ̀lú bóyá olórí ilé iṣẹ́ lẹni tó bí ọ àbí ọ̀gá àbíkọ́ lẹni tó bí ọ. Gbogbo àyíká abẹ̀, gbogbo àwọn àǹfààní tó yẹ fún ìgbédìde ni wọ́n ṣe kíni ni wọ́n ti gbé jáde. Gbogbo àǹfààní tó yẹ fún ìṣerere fún gbogbo ènìyàn tó bá fẹ́ ṣerere ni wọ́n ti gbé jáde. Ohun tí ilẹ̀ aláwọ̀ funfun tó ṣe sàn ju ilẹ̀ aláwọ̀ dúdú lọ nìyẹn. Nítorí pé àwọn ronú jinlẹ̀, wọ́n wò wípé lóòótọ́ bá a ṣe bẹ́rù kọ́ la ṣe bọ́mọ o. Àṣìpa òwe ni pé bá a ṣe bẹ́rù la bọ́mọ. Tá bá ń sọ nípa biology ó lè jẹ́ bákan náà. Ṣùgbọ́n tá bá ń sọ nípa ìrírí ayé àyànmọ́ bákan náà kọ́ o. Ẹni tá a bí sínú àǹfààní ó yàtọ̀ sí ẹni tí a bí sínú ìṣòro. Bí a ṣe bẹ́rù kọ́ la bọ́mọ. Kírétà ń pè àwọn kan lẹ́rú, kírétà ń pa àwọn kan lọ́mọ. Torí pé àǹfààní yàtọ̀ sí ìṣòro ni. Ìpọ́njú yàtọ̀ sí àpọ́nlé. Ọ̀pọ̀ lónìí ló ń bá ìpọ́njú jà. Ọ̀pọ̀ lónìí ló ń bá ìpọ́njú fíra. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ lónìí ló ń tinú àpọ́nlé bọ́ sínú àpọ́nlé nínú ayé. Ọ̀pọ̀ lónìí náà tinú ọlá bọ́ sínú ọlá nínú ayé. Mo gbọ́ nǹkan kan láàrin ọ̀sẹ̀ yìí. Arábìnrin kan lóhun ò bá bàbá tó bí òun láyé. Ó ní ṣùgbọ́n bí a ṣe ń sọ̀rọ̀ yìí, torí pé bàbá tó bí bàbá òun ó ti kú tipẹ́ kí bàbá òun tó lálàpọ̀ wò bí arábìnrin yìí. Ó ní títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, òun rí owó gidi gbà. Òun rí kíni? Owó gidi gbà. Nítorí àwọn ogún tí bàbá yẹn ṣiṣẹ́ lẹ̀dí àwọn ọmọ. Ìwọ tó ń gbọ́ mi, owó mélòó ló ti gbà látọ̀rọ̀ bàbá ẹ̀? Kó yá dáhùn. Owó mélòó ló ti rí gbà? Ibo mélòó ló lè lọ tó máa wú pé bàbá mi ló ní gbogbo ilẹ̀ yìí, ló ní gbogbo ilé yìí, ló ní gbogbo ogún yìí, ló ní gbogbo ilé iṣẹ́ yìí. O tiẹ̀ tí ì rí ti bàbá ẹ̀ débi tó rí ti bàbá ẹ̀. Ẹni tí ò bá ti rógún yóò rógun. Ọlọ́run á gbà wá lọ́wọ́ ogun ayé. Kí ni ọ̀pọ̀ ń pè lógun lónìí? Kí ni ọ̀pọ̀ ń pè ní ìjàkadì ogun lónìí? Ọ̀rọ̀ ìṣẹ́ ni. Iṣẹ́ sì ni ogun ìṣẹ́. Bẹ́ẹ̀ ni. Àmọ́ a mọ̀ wípé àwọn kan wà tó ń ṣiṣẹ́, wọn ò rí iṣẹ́ tí wọ́n ń ṣe. Àwọn kan wà tí wọ́n ń fúrúgbìn, wọn ò rí èrè oko wọn ká. Àwọn kan wà tó jẹ́ wípé ọ̀pọ̀ ni ìpọ́njú tí wọ́n sì ń bá fínra. Nítorí pé àǹfààní ó sáfẹ́rẹ́ fún wọn. Ìṣòro àti ìpọ́njú fẹ́ pọ̀ ju àǹfààní lọ. Ó ní ọ̀rọ̀ yìí ṣe ń wá sí wa, ló ti wá fún wa lónìí. Wípé ìwọ tí Ọlọ́run wà fún, kò sí ẹni tó lè dojú ìjà kọ. Kì í ṣe wípé ọ̀tá ò lè gbìyànjú àti yọ ẹ́ lẹ́nu. Kì í ṣe wípé ọ̀tá ò lè gbìyànjú láti fẹ́ mú ìfẹ́ rẹ̀ ṣẹ.
àmọ́ ẹnikẹ́ni tó bá kọjú ìjà sí ọ ó kọjú ìjà sí Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá fẹ́ ṣiṣẹ́ lòdì sí ọ ó ti ní Ọlọ́run lọ́tà. Bẹ́ẹ̀ ni òun lọ́lọ́run ṣe pera rẹ̀ ní Ọlọ́run àwọn ọmọ ogun. Òun lọ́lọ́run ṣe pera rẹ̀ ní Ọlọ́run tó ń gbèjà gbogbo wa jà. Bẹ́ẹ̀ ni ó ní àwa kò ní ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ náà ká filẹ̀ òun lá jà fún wa. Ìwọ tó bá mọ̀ pé Ọlọ́run wà fún ọ lóòótọ́, mo fẹ́ kó gbàgbọ́, gbọ́ mi sà, gbọ́ mi mà, gbàgbọ́ ní tòótọ́ wípé o ò ní ọ̀rọ̀ nínú ìjà náà. Kò sí ẹnikẹ́ni tó lè kọ ojú ìjà sí ọ. Torí bí wọ́n ṣe kọjú ìjà sí ọ, Ọlọ́run náà kọ sí ẹni tó wà fún ọ. Ọlọ́run ni ó sì bá wọn jà. Ọlọ́run ò ní bá wa jà o. Kò sí ẹni tó lè bá Ọlọ́run jà kó borí. Ẹ̀dá lè borí ẹlẹ́dàá rẹ̀, kò ṣeé ṣe. Mo fẹ́ kí òye yìí yé wa dáadáa wípé bí Ọlọ́run bá wà fún wa, kò sí ẹni tó lè kọjú ìjà sí wa. Ohun tó ṣe kókó ni pé kí àwa kó mọ̀ wípé Ọlọ́run tó dá ayé àtọ̀run wà fún wa. Kí àwa náà kó gbé ìgbé ayé ẹni tí Ọlọ́run wà fún. Ká má gbé ìgbé ayé bó ṣe wù mí ni máa ṣe ṣayé mi, bó ṣe wù mí ni máa ṣe rìnrìn mi, bó ṣe wù mí ni máa ṣe ṣe tó kàn mí. Irọ́. Kí ìgbé ayé wa dàbí ìgbé ayé ẹni tí Ọlọ́run tó wà fún, tí Ọlọ́run lè gbèjà láìwẹ̀. Ìwé Zekaraya ká kọ́kọ́ wo bẹ̀yẹ lọ́nà. À ń sọ nípa àwọn tó ń dojú kọni, tó ń kọjú ìjà sí ni. Kò sí ohun téèyàn lè máa là kọjá láyé, bóyá wípé àìní owó, àìlọ́kọ, àìláya, àbí ìṣòro kan tàbí òmíràn. Ó ní odidi ẹ̀mí, ó ní odidi kí ni mo pè é, ẹ̀mí tí ìwé mọ́ ń pè ní ẹ̀mí tàbí agbára tàbí àwọn alákòóso ibi òkùnkùn ayé tó ń ṣàkóso àwọn ìrírí ibi láyé. Bẹ́ẹ̀ ni nítorí náà ni ìwé mọ́ ti sọ pé ta ni yóò dojú jà sí wa, kì í ṣe kí ni yóò dojú jà. Ohun tí èèyàn lè máa là kọjá ní dàbí àìsàn, àìlówó, ìjà tilẹ̀, ó lè dàbí nǹkan ta lè pè ní kí ló ń ṣe ọ́, kí ló dé. Àmọ́ òye gbọ́dọ̀ yé wa nínú ẹ̀mí wípé ohun tó ń ṣẹlẹ̀ yẹn ẹnìkan ló ń mú ṣẹlẹ̀, ẹnìkan ló ń fà á. Agbára kan ni, ẹ̀mí kan ni ló ń fà á. Tá bá wo ní ìwé Zekaraya orí 4 yẹn, ká kà láti ẹsẹ̀ 6. Ó ní ó sì dáhùn, ó sì wí fún mi pé èyí ni ọ̀rọ̀ Olúwa sí Jerubábélì wípé kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi ni Olúwa àwọn ọmọ ogun wí. Òun lolúwa àwọn ọmọ ogun, òun ló tó gun ayé rẹ̀ jà. Ìwọ kọ́ ló jà. Tó o bá kọ́ bó ṣe ń fogun lẹ̀ fọ́lọ́run jà, tó o bá kọ́ bó ṣe ń juwọ́lẹ̀ kọ́lọ́run gbèjà rẹ̀ jà, ìpọ́njú á pẹ́ o, ìṣòro á pẹ́. Bẹ́ẹ̀ ni ó ní kò ń ṣe nípa ipá, kì í ṣe nítorí pé o lówó lọ́wọ́ ló ṣe máa borí o, kì í ṣe nítorí pé o mọ̀yàn mọ́nímọ́ní, ó ti fèèyàn mímọ̀ sọ̀rọ̀, kì í ṣe pé torí ẹ̀ ló ṣe máa borí. Ó ní kò ń ṣe nípa ipá tàbí nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi ni Olúwa àwọn ọmọ ogun wí. Ẹgbọ́n tó sọ, ó ní ta ni ìwọ òkè ńlá, kò ní kí ni ìwọ òkè, torí òkè ń ṣe èèyàn. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ó mọ̀ wípé ohun tó gbé òkè yìí dúró ni ẹ̀mí, odidi ẹ̀mí ló gbé dúró. Ó mọ̀ wípé nǹkan kan bí odidi ẹ̀mí, bí àwọn alákòóso ibi búburú ayé yìí ló gbérú òkè báyìí dúró níwájú Jerubábélì. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run ṣe kọ sí tó wípé ta ni ìwọ òkè ńlá, ìwọ ó di pẹ̀tẹ́lẹ̀ níwájú Jerubábélì. Òun ó sì fi ariwo mú òkúta téńté orí rẹ̀ wá, yóò máa kígbe wípé orí ọ̀fẹ́ sí i. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé ọwọ́ Jerubábélì ni ó pilẹ̀ ilé yìí, ọwọ́ rẹ̀ ni yóò sì parí rẹ̀. Ìwọ ó sì mọ̀ pé Olúwa àwọn ọmọ ogun ni ó rán mi sí yín. Ṣé ẹ rí bẹ́ẹ̀? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ń la nǹkan kọjá, bí ìpọ́njú, ìpèníjà, bí ìdojúkọ ọ̀tá, kì í ṣe nípa ohun tá à ń là kọjá bí ò ṣe nípa ẹni tí ó ń fa ohun tá à ń là kọjá.
ìwé mọ́ sọ wípé kì í ṣe ẹran àti ara là ń bájà, kì í ṣe ẹran àti ara là ń bájà. Mo fẹ́ kà sí wa létí o kó lè yé wa ká lè rántí ìdí tí Paul apostoli ṣe ń sọ fún wa wípé bí Ọlọ́run bá ń bẹ fún wa, ta ni yóò dojú ìjà kọ wá? Ta ni ẹni náà? Nítorí pé kí ni ẹnìkan wà tó fẹ́ kọjú ìjà sí wa, ṣùgbọ́n àwa tá a mọ̀ pé Ọlọ́run wà fún wa mọ̀ wípé wọ́n ò mú fò. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi wípé gbogbo ẹni tó bá fẹ́ dojú ìjà kọ, nítorí pé Ọlọ́run wà fún ọ, gbogbo wọn ni yóò mú fò. Mo ní gbogbo wọn ni yóò mú fò. Ó ní Éfésù orí 4 ẹsẹ̀ 12 kí ló sọ? Ó ní nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì. Ó ní ìwé Zechariah sọ wípé kì í ṣe nípa ipá tàbí agbára, kì í ṣe agbára rẹ àbí ipá rẹ ló fẹ́ fi ja ogun ayé rẹ. Irọ́. O gbọ́dọ̀ gbé ogun ayé rẹ lé Ọlọ́run lọ́wọ́, jẹ́ kó bá ẹ jà. Ohun tí ó tóbi ju ọjọ́ orí rẹ lọ, ohun tí ó ga ju ìmọ̀ àti òye rẹ lọ, jẹ́ kí ó bá ọ jà o. Ó ní nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn aláṣẹ àìrí, wọn ò ṣe é fojú rí. Àwọn aláṣẹ àìrí àti àwọn alágbára, ṣé ń gbọ́? Alágbára. Ó lọ ṣe ń sọ pé èṣù lágbára kò ní gbàlà, torí ó wà níbí àwọn alágbára, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí, torí wọ́n wà. Má sọ wípé wọn ò sí òwe, má sọ pé wọ́n wà. Àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Àwọn ẹ̀mí kan wà, à ń pè wọ́n ní ẹ̀mí búburú, wọ́n sì ń bẹ lójú ọ̀run, wọ́n ń bẹ nínú ayé. Àwọn ni wọ́n ń fa ìrírí ibi, ni wọ́n ń fa ìjátilẹ̀, ni wọ́n ń fa àìsàn, ni wọ́n ń fa ohun tí ò dá sínú ayé. Bí wọ́n wá sọ fún wa wípé kí ni a máa sọ, kí ni a ó wá sọ sí ohun kan wọ̀nyí pé bí Ọlọ́run bá ń bẹ fún wa, kí ló ń jẹ́ ẹ̀mí búburú? Kí ló ń jẹ́ àwọn alágbára òkùnkùn ayé yìí? Bẹ́ẹ̀ ni bí Ọlọ́run bá ń bẹ fún wa, wọ́n á tẹríba. Bí Ọlọ́run bá ń bẹ fún wa lóòótọ́, ta ni yóò dojú ìjà kọ wá? Bí Ọlọ́run bá ń bẹ fún wa lóòótọ́, gbogbo àwọn ẹ̀mí kẹ́mi, gbogbo àwọn tá à ń sọ yìí, wọ́n á ṣe kí ni? Wọ́n á tẹríba, wọ́n á wó lulẹ̀, wọ́n á mófo lórí ọ̀rọ̀ ayé wa. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi lẹ́ẹ̀kan sí, ọ̀tá á mófo lórí rẹ̀. Mo ní èṣù á mófo lórí rẹ̀. Kì í ṣe pé kò ní gbìyànjú tara rẹ̀. Àlẹ́ ní kó má gbìyànjú, àwa kọ́ là ń darí ẹ̀. Èṣù ló ń darí èṣù. Ṣùgbọ́n á mófo lórí ẹ̀. Lórí iṣẹ́, lórí ìgbéyàwó ẹ̀, lórí ìdáwọ́lé èṣù á mófo. Mo fẹ́ ka orin Dáfídì kan fún wa tí mo fẹ́ràn púpọ̀. Ó ní orin Dáfídì 5 àti 56 ẹsẹ̀ 9. Ó ní ọjọ́ tí mo bá kígbe, nígbà náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìndà. Èyí ni èmi mọ̀ nítorí pé Ọlọ́run wà fún mi. Mo fẹ́ kí o sọ ẹ̀rù rẹ nù, ìfòyà, gbogbo ohun tó máa ń fò ẹ́ láyà yẹn, tó máa ń jẹ́ ẹ́ láyà wípé ohun tó máa ń bà mí nínú jẹ́ ni kí onígbàgbọ́ máa pọ́n ọ̀tá àti iṣẹ́ ọ̀tá lé ju bó ṣe yẹ lọ. Kò yẹ kó tiẹ̀ máa fi àyè lẹ̀ láti máa ronú wọn àbí rántí wọn. Ó yẹ kó máa gbé ìgbé ayé bí ẹni wípé ọ̀tá ò sí, torí pé agbára rẹ̀ ò nípa lórí ẹ. Bẹ́ẹ̀ ni agbára rẹ̀ ò nípa lórí rẹ̀. Ìwé mọ́ tilẹ̀ sọ wípé nínú ibi tá a kà nínú Róòmù orí 8, ó ní àwa ju aṣẹ́gun lọ nípa ẹni tó fẹ́ wa. Kí ló ń sọ fún wa pé a ju aṣẹ́gun lọ fún? Ó ní wípé a ju aṣẹ́gun lọ tó pé àwa kọ́ la máa jagun, ṣùgbọ́n àwa la máa kó ìkógun. Ogun yẹn kì í ṣe tiẹ̀ ní jíjà. Irọ́. Ọlọ́run tó wà fún ẹ ló fẹ́ jà fún ẹ. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi lábẹ́ bó ti wù kó rí, kò sí bó ṣe lè rí, Ọlọ́run á jà fún ẹ. Lórí ìgbéyàwó ẹ, lórí ètò ìṣúná owó ẹ, níbi iṣẹ́ yẹn tí wọ́n ti ń fi ẹ̀tọ́ ẹ̀dùn ẹ, Ọlọ́run á jà fún ẹ. Ọlọ́run á fi hàn pé òun lòun wà fún ẹ. Ọlọ́run á fi hàn pé òun lòun dúró tì ẹ́. Ọlọ́run á fi hàn pé òun ni Alpha àti Omega ayé rẹ. Mo fẹ́ kí ìgbàgbọ́ rẹ ó sopọ̀ mọ́ wípé Ọlọ́run wà fún ọ. Ìwà láàyè Ọlọ́run ń bẹ fún ọ tí o bá ti fayé rẹ fún Jésù. Àǹfààní tó ga jùlọ láyé ni láti jẹ́ ọmọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run ò ń ṣèyàn lásán. Ó sàn láti jẹ́ ọmọ Ọlọ́run ju láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè lọ. Tí òye bá yí ẹni tí Ọlọ́run ń ṣe. Tí òye bá yí ẹni tí Ọlọ́run ń ṣe tó láyé àti ọ̀run, ọmọ rẹ̀ sì ni ọ́. Ó jẹ́ pé Ọlọ́run kọjá ẹlẹ́dàá rẹ̀, ó di bàbá rẹ̀.
ó di ẹni tí yóò ṣe kíni, yóò máa dáàbò bò ẹ́, yóò máa pèsè fún ọ, yóò máa tọ́jú rẹ, yóò máa tọ́ ìṣiṣẹ́ rẹ. Wípé níbi gbogbo tó bá wà, nítorí rẹ ni agbára rẹ yóò sì máa ṣiṣẹ́ fún ẹ, yóò máa pa ọ́ mọ́, yóò máa pèsè fún ọ nípa agbára rẹ torí pé ó jọmọ rẹ. Ó ní ọjọ́ tí mo bá kígbe fún ẹni tó lóye tí ò sọ iye rẹ̀ nù, tí ò sọ òye rẹ̀ nù wípé Ọlọ́run wà fún òun, ní ọjọ́ tí mo bá kígbe, nígbà náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìndà. Èyí ni èmi mọ̀, nítorí pé Ọlọ́run wà fún mi. O gbọ́dọ̀ mọ̀ bó ṣe morúkọ rẹ, o gbọ́dọ̀ mọ̀ bí o ṣe mẹ́ni tó bí ọ nínú ara, o gbọ́dọ̀ mọ̀ kó mọ̀ dájú ju bó ṣe mọ́ra rẹ lọ, wípé níwọ̀n ìgbà tó bá ti fayé rẹ fún Jésù tó ti di àtúnbí, Ọlọ́run wà fún ọ. Ó wà fún ọ gẹ́gẹ́ bí akọni ẹlẹ́rù, ó wà fún ọ gẹ́gẹ́ bí balógun lójú ìjà. Ó ní Jóòbù ṣe sọ wípé èmi mọ Ọlọ́run tí mò ń sìn, olùràpadà mi lágbára. Bẹ́ẹ̀ni mo rántí ẹsẹ̀ Bíbélì yẹn ní olùràpadà wọn lágbára ní jíjà, yóò gbé ìjà wọn jà kí ó lè fún ilẹ̀ wọn ní ìsinmi. Ìwọ ń gbàgbé olùràpadà rẹ, ó ń gbàgbé ayagadabagaba, ẹni tí a gbèjà ẹ, ẹni tí a gbẹ̀san rẹ lára àwọn ọ̀tá rẹ, ẹni tí a fún ọ ní ìsinmi. Gbọ́sà, àìnígbàgbọ́ ni òun kì í sinmi wá. Báwo lo nígbàgbọ́ yóò ṣe máa dùn láti kò rórun sùn? Onígbàgbọ́ rórun sùn, wàá máa lálàkàlà, wàá máa ríran kíran, wàá máa ara rẹ ò lélẹ̀, wàá máa ní tó lóyìnbó ń pè ní blood pressure àbí kí ló ń pè, ìfúnpá rẹ á máa ga torí ọkàn rẹ ò lélẹ̀, àyà rẹ lélẹ̀. Kí ló dé táyà rẹ ò lélẹ̀? Nígbà tí Ọlọ́run fún ara rẹ̀ gbéra rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí olùtọ́jú rẹ, gẹ́gẹ́ bí bàbá rẹ, ó gbàgbọ́ nínú ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ tó fún ọ. Ọ̀rọ̀ Ọlọ́run tó fún ọ, bí o bá lè gbàgbọ́, orí ọ̀fẹ́ á tú sílẹ̀ fún ọ, ó tó fún ọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe kí ni, ó tó fún ọ sà. Ẹ yẹ ń ka orin Dáfídì ẹsẹ̀ 6 66, orin 66 6 àti ẹsẹ̀ 7. Ó ní ẹ wí fún Ọlọ́run pé ìwọ ti ní ẹ̀rù tó nínú iṣẹ́ rẹ, nípa ọ̀pọ̀ agbára rẹ ni àwọn ọ̀tá rẹ yóò fi orí wọn balẹ̀ fún ọ. Kò sí ọ̀tá náà tó lè dúró níwájú Olúwa, kò sí ẹni náà. Ẹlẹ́dàá là ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹni tó dá ayé àti ọ̀run, ẹni tó ní gbogbo ènìyàn, á jù wọ́n tí ò ṣe wí lẹ́jọ́, ẹni tó juni lọ tó lè juni nù. Bẹ́ẹ̀ ni Ọlọ́run kan ṣoṣo ló wà, òun náà ni, kò lálá fi wé, kò lálá fi jọ, kò lálá jọ bí, òun nìkan ni lọ́lọ́run. Kábíyèsí Aláàfin tòótọ́, òun nìkan ni, òun sì ló wà fún ọ. Ó ní bí Ọlọ́run bá wà fún wa, ta ni yóò dojú ìjà kọ wá? Mo fẹ́ kí òye yẹn yí ọ, kó gbàgbọ́ pé olùràpadà rẹ lágbára lóòótọ́, ní jíjà yóò gba ìjà rẹ jà kí ó lè fún ilẹ̀ rẹ ní ìsinmi. Má jẹ́ kí àyà rẹ kí ó kọ̀kọ̀ máa fò, káyà rẹ máa fò, kẹ́rù máa bà ẹ́ wípé ogun le, pé nǹkan ṣẹlẹ̀, pé ìṣòro wà. Kò sẹ́ni tó ń bẹ́nu ayé tí ò rí ìṣòro. Jẹ́ kí ìṣòro rẹ kó bá Ọlọ́run rẹ pàdé. Fi orúkọ Olúwa fi kéde ìgbàlà, fi kéde ìtúsílẹ̀, fi kéde ìdáǹdè lórí ohun tó bá ń dojúkọ. Ìwé mọ́ sọ pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, Olórun ló sáwọ́ nínú rẹ̀, ó sì yè, ó sì là. Jésù nìkan ni olùgbàlà aráyé, kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, torí pé kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run èyí tí a fi fúnni nínú ènìyàn nípa èyí tí a lè fi gbà wá là. Orúkọ Jésù Kristi nìkan láti fi fún wa, láti fi gbà wá là o. Nítorí náà iye àwọn tó bá lè ké pe orúkọ Olúwa, ìwé mọ́ sọ pé wọ́n ṣe kí ni, wọ́n ò rí ìgbàlà. Ìwọ náà ṣe kígbe pé, ó gbọ́n tí orin Dáfídì yẹn sọ, ní ọjọ́ tí èmi bá kígbe pé, ọjọ́ náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìndà. Wípé èyí ni mo mọ̀ wípé Ọlọ́run wà fún mi. Ó pa láṣẹ, àwọn ọ̀tá rẹ tó ń lépa rẹ bí Fáráò ṣe lépa àwọn ọmọ Ísírẹ́lì yóò pẹ̀yìndà. Wọ́n á pẹ̀yìndà lónìí. Ẹ já wo ohun tí Dáfídì sọ fún Gòláyátì nínú ìwé mímọ́, kí wọ́n náà mọ bí o ṣe lè dojúkọ ọ̀tá rẹ. Sámúẹ́lì kínní orí 17 yẹn, ẹsẹ̀ 4 àti 5, 45 verse 45. Ẹ ká wo nǹkan tí Dáfídì sọ fún Gòláyátì. Mo fẹ́ ká gbàdúrà kan ni o, mo fẹ́ kó gbàdúrà wípé gbogbo àwọn tó kóra wọn jọ pọ̀ láti kọjú ìjà sí ìṣerere àti ìgbédìde ayé rẹ̀,
wípé kí Ọlọ́run àwọn ọmọ ogun kọjú ìjà sí wọn. Àdúrà tó fẹ́ gbà nìyẹn. Mo fẹ́ kí ìgbàgbọ́ rẹ kí ó ṣe kíni, kí ó gbóná, kí ó sanra, kí ó sì tóbi lórí pé Ọlọ́run wà fún ọ, pé Ọlọ́run wà pẹ̀lú ẹ, ó sì wà fún ọ. Gbogbo ohun téèyàn bá fẹ́ jẹ́ láyé lábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run, tó bá wà nínú ìpinnu Ọlọ́run fún ẹ wá jẹ́, tó bá wà nínú ètò Ọlọ́run fún ẹ wá jẹ́. Bẹ́ẹ̀ ni, ta ló lè sọ wípé Joseph lè padà wá di ọmọ aládé? Ta ló lè sọ bẹ́ẹ̀? Ṣùgbọ́n ó padà di àlá rẹ̀ padà ṣẹ. Ìwọ náà àlá rere rẹ yóò padà ṣẹ. Samuel kìíní yẹn orí 17 yẹn ẹsẹ̀ 45. Ẹ ká wo ohun tí Dáfídì sọ. Ó ní Dáfídì sì wí fún Filistini náà pé, wọ́n mú idà àti ọ̀kọ̀ àti asà tọ̀ mí wá, ṣùgbọ́n èmi tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun. Mo tọ̀ ọ́ wá, mi ì tọ̀ ọ́ wá lórúkọ ara mi, mi ì tọ̀ ọ́ wá pé mo wà lásán, mi ì sí lásán, èmi ò ń ṣèyàn lásán o. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́, èmi ò ń ṣèyàn lásán o. Má gungi ire kọjá ewé o, má lọ máa ṣẹ̀ mí o, má lọ máa ṣèkà fún mi o. Mi ì ṣèyàn lásán, má yẹ kọ́ Ọlọ́run bá tiẹ̀ jẹ́ o. Mo fẹ́ gbàdúrà fáwọn tó ń gbọ́ mi níṣẹ́jú yìí, gbogbo àwọn tó bá ń pinnu ìkà sórí ọ̀rọ̀ rẹ, sórí ayé rẹ, Ọlọ́run á bá tiwọn jẹ́. Ìkà tó ń pinnu yẹn kó yí wọn ká, ìkà tó ń pinnu yẹn kó bò wọ́n mọ́lẹ̀, ìkà tó ń pinnu yẹn kó ṣekú pa wọ́n. Wọ́n tó bá lè ṣàmílẹ̀ mẹ́ta orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Ó ní Dáfídì ó sì wí fún Filistini náà pé, ìwọ mú idà àti ọ̀kọ̀ àti asà tọ̀ mí wá, ṣùgbọ́n èmi tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run ogun Ísírẹ́lì tí ìwọ gàn. Lónìí yìí ni Olúwa yóò fi ìwọ lé mi lọ́wọ́. Ẹ gbọ́ ohun tí Dáfídì ń sọ. 40 ọjọ́ ni Gòláyátì fi ṣẹ̀rùbà ọmọ Ísírẹ́lì. Gòláyátì òmìrán, odidi òmìrán láti ìlú Filistini ló fi ṣẹ̀rùbà wọn, ló fi pa wọn láyà, ló fi mú ọwọ́ ní ìdè nínú ọpọlọ wọn kí Dáfídì tó yọjú sójú ogun odidi 40 ọjọ́. Ẹ gbọ́ ohun tí Dáfídì sọ. Ó ní lónìí yìí ni Olúwa yóò fi ìwọ lé mi lọ́wọ́, èmi ó pa ọ́, ìwọ ni wàá rẹ́yìn ọ̀tá rẹ. Sọ pé èmi máa rẹ́yìn ọ̀tá mi. Ìwọ ni ó máa lékè ọ̀tá, ó máa lékè ayé, ó máa lékè orí nìkan ló máa jẹ́, ò ní bá wọn jẹ́rù. Lábẹ́ bó ti kórè láwùjọ, níbi gbogbo tó bá bára rẹ, ìwọ ni orí. Mo pa láṣẹ fún ọ tó ń gbọ́ mi lónìí. Níbi gbogbo tó bá bára rẹ láyé, ilẹ̀ àwọn aláwọ̀ dúdú àbí ilẹ̀ àwọn aláwọ̀ funfun àbí ilẹ̀ àwọn aláwọ̀ tí ò tiẹ̀ yé wa, mo pa láṣẹ orí ló máa jẹ́. Ara àwọn nǹkan tó le jù láyé ni láti jẹ́ orí láàrin àwọn àjèjì. Ṣùgbọ́n gbọ́ ohun tọ́rọ̀ Ọlọ́run sọ. Ọlọ́run fi Dáníẹ́lì sórí láàrin àwọn àjèjì, Ọlọ́run fi Joseph sórí láàrin àwọn àjèjì. Torí mò ń gbọ́ létí mi ni o. Ìwọ tó wà láàrin àwọn àjèjì tó ń wò wípé ǹjẹ́ mo lè jẹ́ orí báyìí, gbọ́ ohùn Olúwa lẹ́nu mi pé báyìí l'Olúwa wí, lọ jẹ́ orí. Ọ̀rọ̀ Olúwa nìyẹn fún ọ, ohùn Olúwa nìyẹn fún ọ, torí ó wà fún ẹ. Òun ló máa fi ọ jọba, ló máa ta òróró sí ọ ní orí tí á mú kí ago rẹ kó yẹ kíni kó kún àkúnwọ́ sílẹ̀. Dáfídì wípé lónìí yìí ni Olúwa yóò fi ìwọ lé mi lọ́wọ́, èmi ó pa ọ́, èmi ó sì gé orí rẹ kúrò ní ara rẹ. Èmi ó sì fi òkú ogun Filistini fún ẹyẹ ojú ọ̀run lónìí yìí àti fún ẹranko ìgbẹ́. Gbogbo ayé yóò sì mọ̀ pé Ọlọ́run wà fún Ísírẹ́lì. Gbogbo ayé ni ó mọ̀, gbogbo ayé ló máa mọ̀ pé Ọlọ́run wà fún Ísírẹ́lì o. Ìwọ náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, gbà mí gbọ́ sà, gbà mí gbọ́ sà. Ó gbọ́dọ̀ farahàn bó ṣe ń gbàdúrà, ó gbọ́dọ̀ farahàn bó ṣe ń gbègbè sí ayé ẹ pé lóòótọ́ l'Ọlọ́run wà fún ọ. Ò ń gbé ìwà láàyè Jésù Kristi káàkiri, ò ń gbé ìwà láàyè Ọlọ́run káàkiri. Gbogbo agbára ẹ̀mí mímọ́ ó ń bẹ láyé rẹ. Ìwọ sọ wípé ìwọ ó gba agbára nígbà tí ẹ̀mọ́ ó ṣe kíni tó bá bà lẹ́yìn, ẹ ó sì máa ṣe lẹ́rìí mi. Wọ́n tó bá ti gba Jésù sínú ayé rẹ tí o sì ti gba ẹ̀mọ́, agbára ti dé. Tó bá sì ti gbà kò lè fún ọ kó lóhùn ò fún ọ. Tó bá ti gbà ó wà ní lọ́wọ́ rẹ, wà nínú rẹ. Ohun tó máa ń ṣẹlẹ̀ ni wípé nígbà tí a ò bá nígbàgbọ́ tàbí nígbà tí a bá wà nínú ẹ̀ṣẹ̀, a ní mọ irú agbára tá a ní nínú Ọlọ́run. Torí pé ẹni tó bá ti dàpọ̀ mọ́ ẹ̀mí Ọlọ́run, ó ti di ọ̀kan pẹ̀lú ẹ̀mí Ọlọ́run.
ẹni tó bá ti dàpọ̀ mọ́ ẹ̀mí Ọlọ́run ó ti di ọ̀kan pẹ̀lú ẹ̀mí rẹ̀. Nítorí náà agbára Ọlọ́run ó wọnú ayé ẹni tó ti dàpọ̀ mọ́ ẹ̀mí Ọlọ́run, tó ti dàpọ̀ mọ́ Ọlọ́run. Agbára wà lọ́wọ́ rẹ láti borí ọ̀tá, láti borí ẹ̀ṣẹ̀. Agbára wà lọ́wọ́ rẹ láti borí ọ̀tá. Bẹ́ẹ̀ ni. Mo fẹ́ ka orin Dáfídì fún wa kí n tó ka Iṣẹ́ àwọn Àpọ́sítélì. Ó ń wá fún mi pé kí n kà á fún wa kó lè yé wa sí. Ó ní nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, kẹ́ ẹ bá mọ̀ bó ṣe máa rí nígbà tí Ọlọ́run bá wà nípa àwọn èèyàn tirẹ̀. Tí Ọlọ́run tẹ̀lé ẹ kiri, tí ìwàláyé Ọlọ́run tẹ̀lé ẹ kiri. Mósè wí pé Ọlọ́run wo áńgẹ́lì dá lóòótọ́ ṣùgbọ́n má rán áńgẹ́lì rún ara rẹ̀. Tí ìwàláyé rẹ tí ò bá tẹ̀lé wa, má ràn wa ká tẹ̀síwájú. Yá dúró síbi tí ìwàláyé rẹ wà. Torí pé ìwàláyé ní ìyàtọ̀ láàrin àwọn tó jẹ́ ti Ọlọ́run àti àwọn tí ò ṣe ti Ọlọ́run. Ìwọ tó wá ń gbé ìwàláyé Ọlọ́run kiri tó jẹ́ ọmọ Ọlọ́run tí iye rẹ ò ṣí sí ìwàláyé rẹ, tí o máa wò wípé gbogbo ohun tó ń ṣe gbogbo ibi tó wà lọ́lọ́run ẹlẹ́dàá rẹ wà, lójú rẹ tó gbogbo bẹ̀ ló wà láti bu ọlá fún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé rẹ, láti gbèjà rẹ jà, láti pèsè fún ọ, láti fún ọ ní ojú rẹ, láti ṣàánú fún ọ, láti pàṣẹ ọ̀tá run. Ìwé Mósè sọ fún wa wípé nítorí ìdí èyí ni ọmọ Ọlọ́run ṣe fi ara hàn láti pàṣẹ ọ̀tá run. Ní gbogbo ìgbà tí ọmọ Ọlọ́run bá fi ara hàn nínú ayé wa, tí gbogbo ìgbà tí a bá fi ara wa hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gbogbo iṣẹ́ ọ̀tá gbọ́dọ̀ parun. Ó pàṣẹ fún wọn tó ń gbọ́ mi, tá bá rí iṣẹ́ àṣeparí ọ̀tá lórí ọ̀rọ̀ ayé rẹ̀, ó parun lónìí. Ẹgbọ́n tíwèé orin Dáfídì yẹn sọ, orin Dáfídì ẹsẹ̀ gbogbo ẹsẹ̀ yẹn la máa kà. Orin Dáfídì orin 114 ọ̀kan ẹ̀rin. Ó ní nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí ará ilé Jákọ́bù kúrò nínú àjèjì èdè ènìyàn. Júdà ní ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì ní ìjọba rẹ̀. Òkun rí, ó sì sá, Jọ́dánì padà sẹ́yìn. Ìṣòro ayé rẹ̀ yóò rí Ọlọ́run. Ọlọ́run yóò alibaka tó brede yakaba. Ọlọ́run rẹ̀ yóò kọjú ìjà sí ìṣòro ayé rẹ̀. Ọlọ́run rẹ̀ fún ara rẹ̀ tó jẹ́ bàbá rẹ̀ yóò kọjú ìjà sí ìṣòro ayé rẹ̀. Ó ní òkun rí, ó sì sá, Jọ́dánì padà sẹ́yìn. Àwọn òkè ńlá fò bí àgbò àti àwọn òkè kékèké bí ọ̀dọ́ àgùntàn. Kí ni ó ṣe ọ́, ìwọ òkun tí ìwọ fi sá, ìwọ Jọ́dánì tí ìwọ fi padà sẹ́yìn? Ẹ̀yin òkè ńlá tí ẹ fi ń fò bí àgbò àti ẹ̀yin òkè kékèké bí ọ̀dọ́ àgùntàn. Wárìrì ìwọ ilẹ̀ níwájú Olúwa, níwájú Ọlọ́run Jákọ́bù, ẹni tí ó sọ àpáta di adágún omi. Ó ní di àpáta, ó sọ di adágún omi. Kò sóhun tí Ọlọ́run gbogbo ẹran ara ni, kò sóhun tó ṣòro ṣe fún láti ṣe. Kò sóhun tó ṣòro ṣe. Má sọ fún pé ó lè pẹ́. Ọlọ́run kì í pẹ́. Kò mọ tó ń jẹ́ pípẹ́. Abari akapa. Tí ò bá tí ìyá ni kò tí ìyá, kò mọ tó ń jẹ́ pípẹ́ ṣá. Ìwé mọ́ sọ pé Ọlọ́run ò máa jáfara nínú àwọn ìlérí rẹ̀. Ìwọ ṣe rò pé Ọlọ́run ló ń jáfara. Ọlọ́run ò máa jáfara. Ìwọ ni kó sọ fún wípé ẹlẹ́dàá mi, Ọlọ́run mi, bàbá mi, olùrànlọ́wọ́ mi, kọjú ìjà sí ìṣòro ayé mi, kó pa wọ́n run. Ìwọ ló máa sọ fún. Ló máa sọ fún. Ẹni tí ó sọ àpáta di adágún omi àti òkúta ìbọn di orísun omi. Ọlọ́run tó wà fún ọ nìyẹn. Bí Ọlọ́run bá wà fún wa, ta ni yóò dojú ìjà kọ wá? Ọlọ́run tó wà fún ọ nìyẹn. Níwọ̀n ìgbà tó bá ti wà fún ọ, kò sí ẹni tó lè dojú ìjà kọ. Ó gbọ́dọ̀ gbàgbọ́. Ó gbọ́dọ̀ gbàgbọ́. Kí n tó sọ fún wa ohun tí a máa ṣe, tí a máa fi mú kí ìwàláàyè Ọlọ́run kí ó wà fún wa títí ayé, kí n tó sọ fún wa, ẹ jẹ́ n fi àpẹẹrẹ ẹ̀rí Jésù hàn wá. Ẹ̀rí Jésù nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 38. Ó ní àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti dá ẹ̀mí mímọ́ àti agbára lé lórí, ẹni tí ó ń kiri ṣe oore, ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù sì ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ohun tó máa fi yàtọ̀ sí ìwọ àti àwọn tí ò mọ Ọlọ́run ni wípé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ìyàtọ̀ tó wà láàrin Jésù àti ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wípé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀.
ìwé mọ́ sọ fún wa wípé a kọ́ nípa ti Jésù wípé ohùn jáde láti ọ̀run wá pé èyí ni ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀. Bí inú Ọlọ́run bá dùn sí ọ gidigidi, yóò wà pẹ̀lú ẹ, yóò dúró tì ọ́. Bẹ́ẹ̀ ni, yóò dúró tì ọ́. Gbogbo ohun tí ó dá yóò sì gbọ́ tirẹ̀. Ohun tá a kọ́ nípa Jésù lóhun ò ní ṣe nǹkan kan láì ṣe ohun tí bàbá òun ní kí òun ṣe. Jésù ní ìfẹ́ tí bàbá òun lòun á ṣe láyé bó ti ń ṣe lọ́run. Bẹ́ẹ̀ ni, Jésù ní oúnjẹ òun láti ṣèfẹ́ Ọlọ́run láyé. Kò yẹ kó wá jọ wá lójú pé Ọlọ́run wà nípa ti Jésù. Kò yẹ kó wá jọ wá lójú nígbà tí Jésù sọ pé èmi àti bàbá mi jẹ́ ọ̀kan, kò sí ìyàtọ̀. Kò yẹ kó wá jọ wá lójú pé Jésù ní agbára, gbogbo agbára láyé àti lọ́run ló ń bẹ níkàáwọ́ rẹ̀. Kò yẹ kó wá jọ wá lójú pé gbogbo àṣẹ láyé àti lọ́run náà la gbélé Jésù Kristi ọmọ Ọlọ́run lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni, ó mú inú Ọlọ́run dùn gidigidi. Kí làwa náà lè ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́ tí a máa fi lè mú kí wà láàyè Ọlọ́run kí ó ṣiṣẹ́ fún wa ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè. Ẹsẹ̀ Bíbélì kan ni máa kà, Fílípì orí 2 ẹsẹ̀ 13 nìkan ṣe ni máa kà, máa gbàdúrà. Ó ní máa kà. Ó ní, nítorí pé Ọlọ́run ni ó ń ṣiṣẹ́ nínú yín láti fẹ́ àti láti ṣiṣẹ́ fún ìfẹ́ inú rere rẹ̀. Ìwọ tó bá ti gba Ọlọ́run láti ṣiṣẹ́ nínú rẹ̀, láti fẹ́ àti láti ṣiṣẹ́ fún ìfẹ́ inú rere rẹ̀, ìwọ ló máa jọ láìwà láàyè Ọlọ́run títí ayé rẹ̀. Ọlọ́run ò ń dúró ti ẹlẹ́ṣẹ̀ o. Ọlọ́run fẹ́ gba ẹlẹ́ṣẹ̀ là ni. Ọlọ́run ò lè gbèjà ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run fẹ́ gba ẹlẹ́ṣẹ̀ là ni o. Ọlọ́run ń gbèjà ọ̀tá rẹ̀. Ọlọ́run fẹ́ ṣe ìlàjà láàrin ènìyàn àti ara rẹ̀ ni o. Ìwọ tó bá ti di ọmọ Ọlọ́run, gbogbo ìgbésẹ̀ rẹ láyé, gbogbo ìfẹ́ inú rẹ, gbogbo ìṣiṣẹ́ rẹ ó gbọ́dọ̀ bá ìfẹ́ inú rere Ọlọ́run mu. Ó gbọ́dọ̀ gbà láàyè kí Ọlọ́run kó ṣe kíni, kí ó ṣiṣẹ́ nínú rẹ, láti fẹ́ àti láti ṣiṣẹ́ fún ìfẹ́ inú rere rẹ̀. Ìwọ tó bá ti gba Ọlọ́run láàyè láti ṣiṣẹ́ nínú rẹ, ó lè jọ láìwà láàyè rẹ̀ o. Ibi tí òdodo ọ̀rọ̀ yẹn wà nìyẹn. Lóòótọ́ ni ìwé mọ́ sọ pé bí Ọlọ́run bá wà fún wa, ta ni yóò dojú ìjà kọ wá? Ṣùgbọ́n àwọn tí ó jọ láìwà láàyè Ọlọ́run, tí ó jọ láì ẹni tí Ọlọ́run wà fún lóòótọ́, àwọn tí ó gbà kí Ọlọ́run kó ṣiṣẹ́ nínú wọn ni o. Ìwọ náà lónìí mo fẹ́ kó ronú pìwàdà, gbà kí Ọlọ́run kó ṣiṣẹ́ nínú rẹ. Gbà wípé o lè dá ogun ayé rẹ jà. Gbà wípé o nílò olùgbàlà aráyé láti gbà ọ́ náà là. Ìwé mọ́ sọ pé wò mí sàn èmi ó sàn, gbà mí là èmi ó là, nítorí pé ìwọ ni ìyìn mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọlọ́run nìkan ló lè gbà wá. Ọlọ́run nìkan ló lè ṣe kíni, ló lè dá wa nídè. Ọlọ́run nìkan ló lè mú wa dé ibi tá à ń lọ, ló lè mú wa dé èbúté yíyanjú o, ló lè mú wa dé oríta àṣeyọrí àti ìgbédìde. Nítorí náà, ipá ènìyàn ò tó. Bẹ́ẹ̀ ni, kì í ṣe nípa ipá tàbí agbára àti kálẹ̀ kan, bí ó ṣe nípa ẹ̀mí mi lolúwa wí. Ipá ènìyàn ò tó. Ó gbọ́dọ̀ gbà láàyè kí Ọlọ́run ṣiṣẹ́ nínú rẹ̀. Má bá a ṣagídí. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ tirẹ̀ lóòótọ́, ó fẹ́ ṣiṣẹ́ nínú rẹ̀ kí o lè múnú rẹ̀ dùn. Ó fẹ́ ṣiṣẹ́ nínú rẹ̀ kó bá lè jókòó tì ọ́, kó wà pẹ̀lú rẹ̀ pẹ́kípẹ́kí, kí ó bá lè mú kí ìwà láàyè rẹ̀ kí ó farahàn nínú ayé rẹ̀. Mo sì gbà ládùúrà ìwọ tó ń gbọ́ mi lónìí, wípé bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ nínú rẹ̀ láti fẹ́ àti láti ṣiṣẹ́ fún ìfẹ́ inú rere rẹ̀, láti òní lọ kò sí ẹni tí ó lè dojú ìjà kọ ọ́. Láti òní lọ wàá borí gbogbo àwọn ọ̀tá rẹ̀. Mo fẹ́ ká gbàdúrà yìí ká tó lọ. Bẹ́ẹ̀ ni, ó ṣe kókó. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run bàbá rẹ̀. Ó máa pariwo rẹ̀ níbi tó bá wà pé Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o. Mo fẹ́ kó kọjú ìjà sí gbogbo ohun tó ń kọjú ìjà sí mi. Mo fẹ́ kó kọjú ìjà sí gbogbo ẹni tó ń kọjú ìjà sí ìṣerere mi, fún gbogbo ẹni tó ń kọjú ìjà sí ìgbédìde mi, fún gbogbo ẹni tó ń kọjú ìjà sí ọlá àti ọlà mi láyé. Ó yá dìde kó kọjú ìjà sí wọn. Gbèjà mi jà. Gbà mí lónìí kó gbé mi dìde. Abilika tobaya. Zuvakata karobarakataba. Gbàdúrà ẹ pẹ̀lú ìtara ọkàn. Gbàdúrà pẹ̀lú òye tó ohun tó ti gbọ́ lónìí pé Ọlọ́run ń bẹ fún ọ. Ọlọ́run bàbá mi, Ọlọ́run ẹlẹ́dàá mi o.
Ọlọ́run olùrànlọ́wọ́ mi dìde kó gbèjà mi jà. Kọjú ìjà sí gbogbo ẹni tó ń kọjú ìjà sí ìṣerere ayé mi. Kọjú ìjà sí gbogbo ẹni tó ń kọjú ìjà sí àṣeyọrí ayé mi. Kọjú ìjà sí gbogbo ẹni tó ń kọjú ìjà sí ìgbédìde ayé mi. Abalia katobalia. Kọjú ìjà sí gbogbo ẹni tó ń kọjú ìjà sí àtìdìde àti láyé mi. Akudli bigudi gaga azunama alekumaya kataba. Ọlọ́run kọjú ìjà sí gbogbo wọn kó pa wọ́n run. Pa àwọn ọ̀run lónìí gbogbo àwọn ọ̀tá tó ń kọjú ìjà sí mi. Alibilu akata tó ń yọ mí lẹ́nu láti ṣerere láyé. Olúwa pa wọ́n run. Ṣàwárí wọn kó pa wọ́n run lónìí. Gbogbo àwọn tó gbéra wọn kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá ìṣerere ayé mi. Gbogbo àwọn tó gbéra wọn kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá ìgbédìde ayé mi. Gbogbo àwọn tó gbéra wọn kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá ayakato bekedi akapa. Àlàáfíà ayé mi, ọrọ̀ ayé mi, ọlá àti ọlá ayé mi. Lórúkọ Jésù, Olúwa ṣàwárí wọn kó pa wọ́n run. Ṣàwárí wọn kó pa wọ́n run. Dáfídì sọ wípé Olúwa yóò fi ọ́ lé mi lọ́wọ́, èmi ó sì pa ọ́. Mo pa láṣẹ fi ọ́ àwọn ọ̀tá yẹn lé mi lọ́wọ́ kó o ṣe kó pa wọ́n látọwọ́ mi. Alabakula akata. Azali bilua ni mekoliavara. Gbàdúrà yẹn dáadáa kó ká ẹ lára. Masudaka odi bilua ni mekotevera. Jésù Kristi Olúwa wa. Mo dúró nínú ìgbàgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, mo sì fi ọkàn mi ṣe ọ̀kan pẹ̀lú gbogbo ẹni tí ọkàn rẹ̀ ṣe ọ̀kan pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run lónìí wípé gbogbo ẹnikẹ́ni tó ń kọjú ìjà sí ìṣerere rẹ̀, gbogbo ẹnikẹ́ni tó ń kọjú ìjà sí ìlọsíwájú rẹ̀ àti ìtẹ̀síwájú rẹ̀, gbogbo ẹnikẹ́ni tó ń kọjú ìjà sí ìgbéga rẹ̀, àlàáfíà rẹ̀, ìgbédìde rẹ̀ lẹ́nu iṣẹ́, lẹ́nu okòwò rẹ̀, gbogbo ẹnikẹ́ni tó ń kọjú ìjà sí ọlá àti ọlá rẹ̀, alibilu akataba, tó ń kọjú ìjà sí ìgbéyàwó rẹ̀, tó ń kọjú ìjà sí àlàáfíà àgọ́ ara rẹ̀, gbogbo ẹnikẹ́ni tó lò ní rọ́nà lọ́wọ́ ò ní rí ibi gbé gbà. Kábílì àkàtà ẹgbẹ́ wọn Olúwa lẹ́nu mi lónìí. Gbogbo àwọn ọkọ̀ bẹ́ẹ̀ Olúwa ṣàwárí wọn, ó pa wọ́n run. Olúwa ṣàwárí wọn, ó pa wọ́n run. Olúwa ṣàwárí wọn, ó pa wọ́n run. Láti òní lọ ó yá ṣe rere lọ́fẹ̀ẹ́. Alẹ́ kò lí barakataba. Ó yá lọ máa tẹ̀síwájú lọ́fẹ̀ẹ́. Ó yá gba ìgbédìde lọ́fẹ̀ẹ́, gba ìṣerere lọ́fẹ̀ẹ́, lọ máa ṣe àṣeyọrí lọ́fẹ̀ẹ́. Gbogbo ohun tá a sọ tẹ́lẹ̀ rẹ̀ nípa rẹ̀ ó yá ó wá sí ìmúṣẹ lákòókò yìí. Gbogbo ohun tí Ọlọ́run ti yọ̀ǹda fún ọ lọ́fẹ̀ẹ́ ó yá lọ jọlá rẹ̀ nínú ayé. Gbogbo ohun tí Ọlọ́run ti ṣe lẹ́dẹ̀ ọ́, tó ti pèsè lẹ́dẹ̀ gẹ́gẹ́ bí ọmọ rẹ̀, gẹ́gẹ́ bí ìríjú rẹ̀, ó yá lọ jọlá rẹ̀ láyé. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Mo pa láṣẹ àǹfààní rẹ̀ lórúkọ Jésù kó yanjú gbogbo ìṣòro ayé rẹ̀. Àǹfààní ńlá tí Ọlọ́run ti mú wá fún gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ kó yanjú gbogbo ìṣòro ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni yóò sì rí, kò yí padà. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí àmì rẹ̀ kó ṣe kíni kó lárinrin. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ni ìwọ tó ti fàyè rẹ̀ fún Jésù, má fi àkókò yìí ṣòfò ní kí a mọ́ sá ní wàrà ṣẹṣà. Mo fẹ́ kó súnmọ́ bí kó sọ fún Ọlọ́run, tàbí ìwọ tó ti fàyè rẹ̀ fún Jésù tó ti sọ pé tọ̀ ó ti wọnú ayé lọ, ó ti lọ di darapọ̀ mọ́nú ayé, ó wá fẹ́ padà sílé, ó fẹ́ kí Ọlọ́run kó ṣe kíni kí ó wà fún ìwọ náà, kó gbèjà rẹ̀ jà, kó kọjú ìjà tí àwọn ọ̀tá rẹ̀. Ó fẹ́ kó gba àdúrà ìrònúpìwàdà yìí pẹ̀lú ìgbàgbọ́ lọ́kàn rẹ̀ pé lórúkọ Jésù Kristi Ọlọ́run, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Láti òní lọ mo gbàgbọ́, mo sì jẹ́wọ́ rẹ̀ ní Olúwa àti olùgbàlà mi. Mo gbàgbọ́ lóòótọ́ pé lóòótọ́ ló wá sáyé láti fún ẹ̀ṣẹ̀ mi àti fún ẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé. Ó sì jíǹde ní ọjọ́ kẹta, ó gòkè rí ọ̀run láti jókòó sí ọwọ́ ọ̀tún Baba. Ẹ kọ orúkọ mi sínú ìwé yìí, ẹ wọnú ọkàn mi lọ, kẹ́ ẹ sọ mí di àtúnbí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó gbàdúrà yẹn mo pa láṣẹ, ó di àtúnbí. Adarí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Tá bá rí ogun ìpọ́njú tàbí ìnira tó ń bẹ́nu ayé rẹ̀, ó fi ayé rẹ̀ sílẹ̀. Mo pa láṣẹ ohun àtijọ́ ti ṣe kíni, ó ti kọjá lọ, ohun gbogbo di ọ̀tun fún ọ. Láti òní lọ máa gbé ìgbé ayé titun nínú Kristi Jésù. Bẹ́ẹ̀ ni yóò sì rí Jésù Olúwa wa. Mo fẹ́ kó kàn sí wa, kó jẹ́ ká mọ̀ wípé o ti fàyè rẹ̀ fún Jésù lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wa. À ń gbàdúrà fún gbogbo ènìyàn tó fàyè wọn fún Jésù àti gbogbo ènìyàn tó ń dàpọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ wa. Pàápàá bàbá ti gbé ìsìn wá sórí afẹ́fẹ́, mo fẹ́ kó mọ̀ wípé o wà lára wọn. Ìwọ tó wá fàyè rẹ̀ fún Jésù, ó ṣe iyebíye sí wa lọ́pọ̀lọpọ̀, lórí pé ìwọ tó mú kí ayọ̀ titun kó wọnú ọ̀run wa. Ìwọ ni a fẹ́ tọ́ sọ́nà, a fẹ́ fún ọ ní àwọn ìwé, àwọn nǹkan tá a mọ̀ dàgbà nínú ẹ̀mí láti mọ Ọlọ́run, láti mọ ọ̀rọ̀ Ọlọ́run.
kọ sí wa, má pa á mọ́, sọ níbi tó bá wà, sọ sórí afẹ́fẹ́ yìí. Àwọn ènìyàn tí ó bá lè mú ọ sí ọ̀dọ̀ wa, tó bá lè tọ́ ọ sọ́nà bí ó ṣe bá wa sọ̀rọ̀, wọ́n á tọ́ ọ sọ́nà, ó sì bá a sọ̀rọ̀, á sì mọ̀ wípé lóòótọ́ rere ni Olúwa. Ìwọ tó bá mú ọrẹ wá lónìí, má mú lọ lé, bó ṣe máa ṣe àwọn ọmọ ìjọ á fi sórí afẹ́fẹ́ bó ṣe máa ṣe. Má mú ọrẹ rẹ lọ lé, fi pọ́n Ọlọ́run lé. Mo gbàdúrà gbogbo ọrẹ àti irúgbìn àti ìṣúra èyí tí a mú wá fún Ọlọ́run lónìí, Ọlọ́run kó yà sí mímọ́, yóò wúlò fún ògo rẹ̀. Mo sọ jáde lónìí tàṣẹtàṣẹ wípé nínú ètò ìṣúná owó rẹ, ìwàláyé Ọlọ́run yóò farahàn, ògo Ọlọ́run yóò fọ̀hún jáde lórí ọ̀rọ̀ ìṣúra rẹ lórúkọ Jésù. Kòkò ìyẹ̀fun rẹ kì yóò tán, òróró rẹ kì yóò dá. Mo pa láṣẹ, ó yá wọnú ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ kó yí ọ ká. Mo ní ọrọ̀ kó yí ọ ká, mo ní ọrọ̀ ńlá kó yí ọ ká. Mo sì súre fún gbogbo ènìyàn tó ń gbọ́ mi lónìí wípé ọ̀sẹ̀ yìí yóò fọ rere, ọ̀sẹ̀ yìí yóò ṣe rere, ọ̀sẹ̀ yìí yóò fọ rere, ọ̀sẹ̀ yìí yóò ṣe rere. Gbogbo ibi tí a bá bára wa lọ́sẹ̀ yìí, orí la máa jẹ́ o, àní jẹ́ èrò. Lábẹ́ bó ti wù kó rí lákòókò yìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí, lórúkọ Jésù, ògo Ọlọ́run yóò farahàn nínú ayé wa. Bẹ́ẹ̀ ni yóò sì kó ìpadà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lónìí. Ọ̀sọ̀ọ̀sẹ̀ náà la máa wà lórí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni la máa gbé ìsìn wa bá wa wípé Ọlọ́run ò ṣe ṣáàtì, Ọlọ́run jẹ́ pàtì. Lábẹ́ bó ti wù kó rí, Ọlọ́run làkọ́kọ́, òun náà ni a gbọ́dọ̀ fi ṣe àkọ́kọ́, òun náà la gbọ́dọ̀ fi ṣe ìgbẹ̀yìn. Nítorí náà lọ́sẹ̀ tó ń bọ̀ ẹ tún máa bá wa pàdé ní abẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni bá a ṣe ń gbọ́rọ̀ Ọlọ́run, ìyanu tó tọ́ sí wa, Ọlọ́run á yọ̀ǹda rẹ̀. Ẹ ká ṣe oore ọ̀fẹ́ ní àpapọ̀, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kí ó sọ̀kalẹ̀, kí ó máa bá wa gbé láti sìn lọ àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù, àmín. Títí a ó fi pàdé ara wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ire o.